Olorun dahun adura. Absalomu gba ijoba Dafidi baba re. O si pinu lati pa. Alai ni ireti yi. Di alarin kiri ni agiju. Lai mo pa tohun to le se. Ni akoko idamu yi. Dafidi ke pe Olorun ninu adura. Bibeli wipe Dafidi goke lo. Ni oke igi ororo. O so ku bi o tin goke lo. O si bo ori re. O nlo lai ni bata ni ese. Gbogbo eniyan ti o wa lodo re. Olukuluku okunrin si bo ori re. Won si ngoke, won si soku bi won ti ngoke lo. Samuel keji, ori ke edogun, ese ogbon. Eko, awon omo Olorun ni lati to Olorun lo ninu adura. Nigba ti won ba wa ninu isoro, ile aye ku fun ohun rere ati ohun buburu. Nitori na, Kristeni ni lati gbadura lati le bori won. Ni won igba ti Olorun feran awon eniyan re, yo gbo adura won. Koni ko awon eniyan ti re sile ni akoko wahala. Olorun yo gba igbe awon omo re. Yo si mu ki oju won ma dan ninu wahala ti won le doju ko. Adura, Olorun olufe, jowo ko mi lati le ma gbadura si o ni akoko isoro. Bi mo ba gbadura, jowo gba igbe mi. Dawon adura mi ki o si gba ebe okan mi. Je ki ma gbe ninu ayo, ifokanbale, ola titi gbogbo ojo aye mi. Ni oruko Jesu Kristi ni mo bere. Amen.